Ẹ káàbọ̀ padà lẹ́yìn ìsinmi ráńpẹ́ lórí ìtẹ̀lé olójoojúmọ́ wa yìí, a máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun inequalities. Nínú fẹ́ràn yìí àti àwọn eléyìí tí ó mọ̀ tẹ̀lé, màá máa ṣàlàyé àwọn ọlọ́kọ̀ ọ̀jọ̀kan ẹ̀kọ́ eléyìí tí ọ̀rọ̀ mọ́ inequalities. Ẹ mú gègé yẹn bá mi ká lọ. Níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn a ṣe equation nínú polynomial. Ẹ rí pa ṣàlàyé fún wa pé tá a bá ní equation, òun náà ni pé a máa ní expression lápá tún o. A dẹ̀ sì tún mọ ní expression mìíràn lápá sí. Tó jẹ́ pé àwọn méjèèjì ó mọ ṣe kí ni o, wọ́n mọ dọ́gba. Gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní 2 + 2 = 4. Equation lélẹ́yìí. Torí 2 + 2 yìí tí bá rò papọ̀ 4 ni ó mọ fún mi lápá sí mi. 4 ni màá tún máa ní náà ní kí ni o, lápá ọ̀tún mi, àjásí pé equation ni. A dẹ̀ ṣàlàyé fún wa pé kódà a lè ní equation tí wọ́n ní ká mọ wá unknown sí ńbẹ̀ bí variable, bí ká bá ní x + 3 = 5. A ní x yìí òun ni variable tó dà gẹ́gẹ́ bí adélé, interfidélé, òun là ń wá. 3 yìí òun ni constant. A sì ti mọ̀ pé equation náà ni pé kí ni o, kí nǹkan mọ dọ́gba. A já sí pé tí má fẹ́ kápá tún mi kó ṣe kí ni o, kó dọ́gba pẹ̀lú apá òsì mi, kí ni x mi ó mọ jẹ́ ń bí báyìí? X mi ó mọ jẹ́ 2. Ká mọ́ gbàgbé pé tá a bá fẹ́ tú eléyìí sí Yorùbá, òun náà ni pé kí ni o, kí ni máa rò mọ́ 3? Pé x yìí ó dàbí kí ni o, placeholder ni pé kí ni máa rò mọ́ 3 tí ó mọ fún mi 5. A ní pé 2 ni. So ti yá báyìí, eléyìí là ń pè ní kí ni equation. An equation lè já sí linear gẹ́gẹ́ bí àpèjúwe irú eléyìí tí mo kọ́ bí báyìí. A lè ní quadratic equation, a lè ní cubic equation, bó láti mọ̀ wọ́n pẹ̀lú degree tí wọ́n bá ní. Torí pé degree eléyìí power rẹ̀ torí pé ó jẹ́ 1 la fi mọ̀ pé linear ni o. Táyé pé highest power bá jẹ́ 2 quadratic ni o. Táyé pé 3 cubic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó wá ní kì í ṣe gbogbo ìgbà la máa rí equation. Bóyá nísìn wọ́n gbé oúnjẹ kan fún wa, tá bá lọ síbi ìnáwó. Wọ́n fún wa ní àmàlà 20. Àwa jọ pín ní kí ni o, ní bá déndé ṣe pé tí ó jẹ́ ká mú bá déndé tí ó ṣe kí ni o, tó dọ́gba pẹ̀lú àwọn náà ni pé kẹ́yìn mú 10, kémi náà mú 10. Mo rò bó ti yọ wá. Ṣùgbọ́n tẹ́nìkan bá ti lè ṣe kí ni o, tẹ́nìkan bá ti lọ mú 8, tèmi mú 12, ṣé ń ta àgbà dọ́gba mọ́? Ẹ rí pé ń ta àgbà ò dọ́gba mọ́. Tí wọ́n bá ní ká jọ pín ní kankan náà, ajá sí pé ẹnìkan ó mọ rẹ́rìn, ẹnìkan ó bu ẹkún pé o ti gbá mi, o ti rẹ́ mi jẹ o. So ti yá báwọn. So irú ṣe tí báyọ̀ là ń pè ní kí ni o, inequality. Ajá sí pé pẹ̀lú ìsíkọ́tò ta ní bíbà yìí. Mo bó ti yá báwọn. So ẹ rí pé tó wáyé pé 10 ni a máa ní equals to. Ṣùgbọ́n tó wáyé pé ẹnìkan ti gba 12, tẹ́nìkan wá gba 8, a ní mọ ní equal to mọ́. So ní tá a máa ní leléyìí, not equal to. So not equal to leléyìí. So ti yé báwọn. Kódà táwa tún fẹ́ kọ́ báyìí, a tún lè sọ pé 12 greater than 8. Greater náà ni pé kí ni o, 12 ju 8 lọ. Sign yìí òun ni greater than. So ti yé báwọn. So ìhun náà ni ẹ rí pé kí ni yẹn orí 12 ló kọjú sí, ìtumọ̀ náà ni pé 12 ju kí ni lọ, 12 ju 8, ó ju 8 lọ. Gẹ́gẹ́ bákan náà wẹ̀ 8. So a lè sọ pé kí ni o, 8 less than 12. Àmì yìí òun náà ni less than o. So ti yé báwọn. Ẹ wá rí àwọn àmì mẹ́tẹ̀ẹ̀ta tí mo kọ yìí. Not equal to ni o, greater than ni o, less than ni o, àwọn la máa pè ní kí ni, inequalities. So àwọn la ń pè ní inequality sign. Tẹ́lẹ̀ yóò mọ̀ jẹ́ kí ni o, equality sign. Kò wá dúró síbẹ̀, a lè máa mọ̀ bóyá ó ṣe kí ni o, bóyá ó jù lọ àbó ṣe déédé pẹ̀lú, a lè máa mọ̀ bóyá ó jù lọ àbó kéré sí. Bóyá nísìn àwọn méjì ń sáré, àwa fẹ́ mú wọn. Àwọn méjèèjì wá jọ dé nígbà kan náà. Ṣe hàn pé ó lè má rọrùn fún wa láti mọ ẹni tó ṣe kí ni o tó ṣáájú tó bá yẹ pé àwọn méjèèjì jọ fẹ́ ẹgbẹ́kẹ̀gbẹ́. So nígbà wọn tá bá fẹ́ máa sọ bóyá wọ́n jù lọ tàbí wọ́n jọ ṣe bá déndé papọ̀, a máa ṣe pé kí ni o, a máa sọ nípa kí ni, bóyá greater than or equal to, eléyìí less or equal to. Mo rò bó ti yẹ báwọn. So ìtumọ̀ eléyìí náà ni pé kí ni, kan méjì ló túmọ̀ sí. Ó lè jù lọ, ó dẹ̀ sì lè ṣe kí ni o, ó lè ṣe déédé. Eléyìí ó lè ṣe kí ni o, ó lè dín sí, ó dẹ̀ sì lè ṣe kí ni o, ó lè ṣe déédé.
mo rò bó ti yá báwọn so nǹkan nínú àwọn kíni o nínú àwọn àpẹẹrẹ tá a mọ̀ ajá sí pé kíni ẹ̀ ti ṣe kíni ó ti pé 5 and it not equals to greater than òun náà ni pé tó bá dàbí pọ̀ kọjú sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún less than òun náà ni pé tó bá yẹ pọ̀ kọjú sí ẹ̀gbẹ́ òsì greater or equal to so tí bá òun náà ni pé kíni o tá bá ọra níbi minus ní di greater than less or equal to ni pé tá bá ọra ní kíni o minus ní kíni o ní ìdí less than nínú àwọn ọkọ mi tí wọ́n máa ń pè léyìí pàápàá jùlọ tá bá dé nínú iléèwé gíga a máa ń pè léyìí ní kíni o strictly greater than so tí bá so eléyìí náà ti jẹ́ kíni o strictly less tí wọ́n bá ní strictly òun náà ni pé kíni ó ṣe kíni o ó greater than àgbà lè sọ pé ó pín sí méjì mọ́ mo rò bó ti yé wa báyẹn so ìjẹ́ tẹ́lẹ̀ bá ti yé wa tá a bá ti mọ̀ ajá sí pé tí n bá ní 2 plus 2 4 tí mo bá ní kẹ́ mọ́ fi àmì eléyìí tó ẹ̀kọ́ wà ń bẹ̀ sí 2 plus 2 9 ajá sí pé eléyìí is equal to ní ó mọ ọgbà o 2 plus 2 àti 9 kọ́ a lè sọ pé 2 plus 2 is less than 9 tàbí ká pé 2 plus 2 is not equal to what? Is not equal to 9. Mo rò bó ti yá báwọn. Káwá lọ mọ̀ ọ́n. Ẹ rí pa ṣàlàyé fún wa pé gbogbo nọ́mbà la lè gbé sí nọ́mbà line. Bóyá integers wa ni ṣe pa ní positive, negative àti 0. So ti yé báwọn. Nọ́mbà line mi leléyìí o. Nínú nọ́mbà line mi, a máa ní point of origin tí a mọ̀ sí 0. Positive infinity nọ́mbà tó pọ̀ jù negative infinity eléyìí là ń pè ní kíni real line so ti yé báwọn so eléyìí là ń pè ní kíni real line so ó kó gbogbo nọ́mbà sínú so ti yé positive ní negative ní àbí so ti yé so tá a bá fẹ́ gbé nọ́mbà sí real line òun náà ní pé ká pé bá ní ẹ̀sìn mi jẹ́ 2 gẹ́gẹ́ bí àpèjúwe ṣe ti mọ̀ pé bíbá yìí ni 2 wà ìtumọ̀ náà ní pé kí n gbẹ́sẹ̀ méjì láti 0 1 2 ajá sí pé kí ni o 2 mi wà ń bí báyìí mo rò bó tí mi báwọn so 2 mi lélẹ́yìí so tí màá kùn ẹ̀yà kí n tó lọ níbí báyìí nínú kí ni nọ́mbà line a máa ń pè nǹkan kan ní interval a lè ní open interval a dẹ̀ sì lè ní kí ni o closed interval tí n bá ní interval mi bóyá ó jẹ́ a, b a náà ni pé ibi tí nǹkan ti bẹ̀rẹ̀ b ni ibi tí nǹkan parí sí close interval mi ò mọ̀ wà báyìí ìtumọ̀ open interval ni pé tí n bá ní 1,10 ni pé kí n mọ̀ dára mi láàmú pé eléyìí bẹ̀rẹ̀ látòrí kíni o ó bẹ̀rẹ̀ látòrí 1 ó sì parí sórí 10 ṣùgbọ́n kò mọ kó 1 àti 10 sínú ajá sí pé ní sẹ́ẹ̀tì kí ni nọ́mbà tó wà ń bẹ̀ 2 3 4 5 6 7 8 9 so ti yá bá wọn open interval nìyẹn ṣùgbọ́n close interval 1,10 òun náà ni pé kí ni o ó bẹ̀rẹ̀ látòrí 1 ó sì kó 1 sínú so a jẹ́ pé 1 2 3 4 5 6 ó dẹ̀ tún ṣe kí ni o ó tán sórí 10 mo rò bó ti yá bá so a jẹ́ pé tí n bá ní ẹ̀sìn kan tó tún sí mi báyìí máa gbé point mi sórí 2 yóò dẹ̀ tún mọ ṣe kí ni o yóò mọ jẹ́ closed interval torí pé kí ni o 2 náà ìtumọ̀ ìpè ní pé ìsìnkọ̀ tó 2 mo rò bó ti yé mi báwọn ìtumọ̀ fẹ́ fàyọ tí mo fi ya nọ́mbà line yẹn náà ni pé kí ni o tá bá ní greater than but s greater than 2 ajá sí pé greater than náà ni pé kí ni o àwọn nọ́mbà tó bá wà lápá tún nọ́mbà kan àwọn nọ́mbà yẹn greater than gẹ́gẹ́ bí àpèjúwe tí n bá ní 3 4 5 6 7 8 gbogbo àwọn nọ́mbà wọn báwọn a máa sọ pé kí ni o wọ́n ju 2 lọ wá ráwọn tó wà lápá sí 2 1 ni o 0 ni o -1 ni o -2 ni o a máa láwọn ṣe kí ni o a máa láwọn yẹn less than 2 ẹ dákun ṣe àtìgbàlá yẹn yẹ